Shalom ló rán mi sí ọ. Wọ́n ní kí ọ wí pé ìgbà ọjọ́ ọdún kan ni. Ó ní ìfẹsẹ̀ kan délùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn nílùú Ìlọrin Àfọ̀njá. Ìlọrin gèrè álìmí o. Ìlọrin Àfọ̀njá inú dùn jọyè. Ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlùjọ́nà. Ìlú tó tóbi tó yẹ wọn ò lẹ́gùn. Ẹ̀sìn lẹ́gùn nílé bàbá tó bí ọlọ́mọ. Akéwùgbẹ̀rù nìyí o. Àjífikàlà mú dá wọn lẹ́kùn. Wọ́n ń lù lágbàdùn nílọrin. Kéwù ni wọ́n ń ké o. Ọláìtàn òkú ọjọ́ ìbí o ni o. Eégún àbúrò o bó bá dénú igbó. Tàkàwá àbúrò o bó bá dédì gbalẹ̀. Èrò ìwà ayípo àbúrò bẹ́ẹ̀ bá ló bí mi. Ọláìtàn Àdùkẹ́ o. Ìmọ̀mọ̀ kú ọjọ́ ìbí tó ní o. Happy birthday to you, our Olaitan Aduke. Wishes from Seida Ikeoluwa and Fatima Ashiolong. Long life and prosperity.